ṣiṣẹ́ kájọ. Àṣẹrú mọ́. Ẹ bá mi tàpù ẹ tàpù wọn. Ẹ bá mi pè wọn. Ẹ bá mi pè bọ́. Yorùbá nation no going back. No going back. Yorùbá nation. Yorùbá nation no going back. Àwọn ọmọ Ajìjàgbara ọ̀tákù àwáyé. Ó jẹ́ ìjọ fún orílẹ̀-èdè ní ilẹ̀ Odùduwà. Ó ṣọ̀fún wàhálà àti fún omi. Ilẹ̀ tó kún fún àwọn akọni. Kẹ́sùn díẹ̀. Àti òye. Ó ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológun ilẹ̀ adúláwọ̀. Ìkòsọ́ òòrùn láti la No going back. Àsíá. Àwọn tó kọ́ fúláàgì yẹn dà. Àbí wọn mọ̀ wàhálà bí wọn mọ̀. No going back. Ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè ìgbélé Odùduwà. Èyí yóò fi gbogbo ipá, ọkọ̀, iṣẹ́, ọgbọ́n àti iṣẹ́ ìlú sí orílẹ̀-èdè mi. Ní òtítọ́ àti òdodo títọ́. No going back. Gbogbo ìyọ̀jú àwọn akọni ìbáwọ̀kọ̀ láti ọwọ́ ìdílé ìrọ̀lẹ́ ọtúnbọ̀ lẹ́yìn. Ó ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wá ní bẹ́ẹ̀, ìlú ẹ̀jẹ̀ tó kú sára mi. Ẹ jẹ́ ká mú. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Yorùbá nation. Only solution Yorùbá nation. The only solution is Yorùbá nation. Only solution is Yorùbá nation. Yorùbá nation no going back. Kò sí election. Kò sí election. Àní kò sí election láti 1996 láti kó ìlú ní ajé ìlú tó sọ̀rọ̀.